sísú koroba lórí burúkú. Kí ló dé? Kí ló tí ọ̀gá yìí tó sinmi ayé náà torí Ọlọ́run. Ọdún ẹlọ́kọ́ wà náà ó ti gbọ́kọ́ mi náà ó dẹ̀ tún ní sinmi. Aṣíèrè ẹ̀dá. Ṣebí wọ́n ló gbọ́kọ́ kí ló tó sùn tó wò? Aago 5 náà ló ti ṣe show light, aago 5 àbágo 4 òru. Ó ní sinmi ayé. Ẹni bá ṣe nǹkan téèyàn kan ò ṣe rí náà ojú ẹ̀ máa rí nǹkan téèyàn kan rí rí. Ó ní sinmi ayé ń jọkàn. Kí ló dé tó move on? Move on now. Kí ló dé tó jẹ́ pé ò ní sinmi? Gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn aláàánú mi, òun dá àtàkì wọn. Ọlọ́run á bá mi dàrin àjò ẹ láàmú. Á bá mi dàrin àjò ẹrú. Gbogbo wọn tó gbójúlé báyìí máa dojú ìjà kọ ẹni wọ lórí burúkú ọmọ. Move on with your life. I don't have your time. Mi ò ní time yín. Mi ò wá sọ́dọ̀ yín. I'm on my lane. I face my life and I face my children. I don't have your time. Why can't you move on? Kí ló dé lè get over me? Olórí burúkú ọmọ. Olórí burúkú ẹ̀ tó ń gbé picture mi kiri, tó ń gbé picture àwọn aláàánú mi, àwọn olólùfẹ́ mi kiri. Ọlọ́run á bá mi dà ẹ́ láàmú. Á bá mi gbé wàhálà. Ìdààmú tó máa jẹ̀mí ẹ̀ lọ́lọ́run máa gbé kó ẹ. Kí ló dé? Mi ò ní títì ẹ, mi ò ráyè títì ẹ. I don't have your time. Kí ló dé tó lè move on? Owó ló gbọ́kọ́ mi, ọkọ wà lọ́dún ẹ̀, ó tún sinmi ayé. Ilé ẹni rí láti ń gbé. Ìwọ láti náà ṣó ti rí ayé tọkùnrin bá ti wà tó jẹ́ pé owó obìnrin ló ń tẹ̀bà tí báyé wọ́n ṣe máa ń rí nìyẹn. Ó kó lọ lé obìnrin tọmọtọmọ wá yí ẹ ẹnu kò káyàwó tó gbé e sílé. Ẹnu ò lè kà. Ìgbà tó yẹ pé ló kó lọ bá. Orí burúkú tí Lizzy ń ṣe yìí, ṣé èmi lè ṣe? Ṣé o máa ń jẹ́ kémi lo fóònù? Nígbà ẹ̀ tẹ́mi àtẹ́bẹ̀rà, ṣé òun jẹ́ kémi lo fóònù? Òun jẹ́ kí n lo fóònù. O kì í jẹ́ anything wọ́n fẹ́ domi ni. O kì í àláwọ̀ lórí burúkú wa yí ẹ̀ wo bí tó end ayé ẹ̀ dé. Ìwà dójútì ni ọkùnrin yìí. Wo bí tó end ayé ẹ̀. Ẹnu ò ká lé kò ká ta. Ẹnu ò ká Lizzy. Ó ń ṣorí burúkú wọn bẹ́ẹ̀ ń ṣẹ̀fẹ̀ ẹ̀yẹ lẹ́sìn múrí kan lórí cyberspace. Gbogbo èèyàn sì mọ̀ pé wèrè ni Lizzy, ó ti di dìgbòlugi. I'm sure you are tired of orí burúkú tó ń ṣe, but torí pé òun ló ń bọ̀ ẹ́, you don't have choice. Ẹ̀yin aṣièrè méjì. Díẹ̀ rán ẹ mú, kẹ́ran ẹ náà kó di màálù ẹ̀ mú kẹsọ́ra yín lókùn pa, kẹ́kọ́ orí burúkú kúrò níwájú mi. Kí ló dé? Move on with your life. I don't have your time. Olórí burúkú ẹ̀ ń gbé picture mi láti bí 5 years. Mi máa ríro eléyìí rí kẹ́ ẹ̀. Ìwọ lọ fọkọ ọkọ ti wà lọ́dún ẹ̀ láti bí 5 years báyìí sìn. O ò dẹ̀ tún nísinmi náà. Mi ò lè kú fún ẹ o. Wàláì tàláì. Kàkà bẹ́ẹ̀ ìwọ ló máa fayé lẹ̀ fún mi. Ẹni bá ní ikú ló máa ṣáájú mi kú because tó bá lé ní títí tó bá bá ni wàá padà. Kí ló dé? O ò dẹ̀ move on. Mi ò rí ti ẹ̀rọ, mi ò wá sọ́dọ̀ yín, mi ò dọ́dọ̀ ẹ̀. I'm doing well with myself. Mo ń ṣe dáadáa. Wo, mo ń dóko gidi. Tó dá gidi. Mi ò dóko aláwìn, mi ò dẹ̀ dóko òṣì. Má jẹ́ kí n máa sọ̀rọ̀. Mo ń gbá fọ́ọ̀mù gidi kò yẹ. Ó rí mi ni. Lizzy Anjorin olórí burúkú orojọ́ títí ẹnu ẹ ti wọ́. Move on with your life. I don't have your time. Ẹ kó rí burúkú lọ. Yé wá àtàkì mi, move on with your life. Olórí burúkú aṣièrè. Ṣé kí n lajú mi lẹ̀ ó gbọ́kọ́ mi kí tó fà ẹ̀mí mi lẹ̀ fún ẹni? Wọ́n lórí burúkú ọmọ ìyá ṣièrè ẹ̀dá. Àwọn wo ló fi kóòtù dẹ́rùbà? Ọ̀rọ̀ wígbà tó fi kóòtù dẹ́rùbà mi tó fún ọlọ́pàá harass mi ni. Wọ́n try yẹn sìn. Ọlọ́run ti bá mi gbé àwọn tó ju ẹ̀ lọ, Ọlọ́run ti bá mi gbèlú ẹ̀ láyà. Ó mọ̀ pé kankan lèèyàn máa ń ṣe tó ní ṣe mí mọ̀. Ọlọ́run àwọn bá mi dà ẹ́ láàmú ni. Àwọn bá mi dà ẹ́ láàmú ni tó tilé ti lé ẹ̀. Tẹ́bí ta ara ẹ̀ lọ́lọ́run àwọn bá mi dà láàmú. Ìwọ lórí burúkú ya ṣièrè. Àwọn wo ló fi kóòtù dẹ́rùbà? Ó ti la cat. Ó gbé picture mi, ó gbé picture àwọn olóore mi, ó gbé picture gbogbo wọn, ó ń kó picture àwọn olólùfẹ́ mi, ó ń gbé síbẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀pẹ̀ tó ń ṣe orí pé wọ́n lè pẹ́ ẹ̀ ń jà. Ìwọ lè pẹ́ ẹ̀ ń jà. Because I don't have your time. Mi ò rí ti yín rò. Ó mọ̀ pé àwọn ọkùnrin kan wà nínú ayé ẹ̀ tó yẹ kó tó bá kúrò nínú ayé ẹ̀ wà máa ṣọpẹ́ nípa Ọlọ́run ò ṣe. Àwọn ọkùnrin kan wà tó yẹ kó tó bá wà nínú ayé ẹ̀ tó bá fi ayé ẹ̀ lẹ̀ ó máa affect obìnrin yẹn títí dọjọ́ ayé ẹ̀. Ó rí mi ni. I'm doing well and I'm fucking good there. Kókó rí burúkú kú lọ. Kókó sì lọ. Ṣọ́nà àwọn ọkọ mi wọ́n ṣe tó dáa wo wọ́n ń gbá mi níwájú wà. Wọ́n ń kó fún mi gidi ni wo. Ó kó gidi. Má jẹ́ kí n máa sọ̀rọ̀.
Hey, kọ́rí burúkú kọ́kọ́ sì lọ. I don't have your time. Aṣiere. Olórí burúkú kò sí mi láàárọ̀ kò sí mi wọ̀ ní nísìnyí. Ìwọ tó ti mọ̀ kankan. Ẹni bá ṣe ohun téèyàn kan ṣeré ojú ẹ̀ máa rí nǹkan téèyàn kan rí rí. Kò yẹ. Tó bá nípò níwèrè wàá rí àwọn kan tí wèrè wọn tún ju tiẹ̀ lọ. Tó bá ní oníkà wàá rí àwọn kan tó yẹ pé ìka wọn kò ń ṣe ní ayé yìí. Kò ṣe planet yìí ló ti wá. Wo olórí burúkú ọmọ yìí. Owó tó máa kéku. Ó máa ké gidi. Igbe gidi. Lẹ́nu fẹ́ndù ẹ̀ ó máa kéku. Olóṣì àṣìyèrè àwọn olóńdẹ́rùbà. Wọ́n fọ òun pọ̀ wo fídíò kan tọ́nu oṣù tó yẹ̀yẹ̀ ṣe léni. Ẹni Sunday ni mo ṣe fídíò yìí o. Wọ́n náà ṣe. Ó ń gbé picture àwọn ọmọ mi. Ó ń gbé picture aláàánú mi. Àwọn olólùfẹ́ mi. Ó fi ń ṣe orí burúkú. Ó ń ṣépè fún rẹ̀. Wọ́n fi ẹ́ gbowó. Wọ́n fi ẹ́ ṣe kinní kan. Owó náà fi wèrè gbà olóṣì. Wọ́n tẹ́ pé lẹ́kùtà ni ẹ́. Olẹ́kùtà ni ẹ́ àtijọ́ tó ti wọ́n tẹ́yìn méjì tìjọ gbára yín tẹ́jọ́ fẹ́ra yín ikọ̀ ọ̀gbẹ́ kan ní ibò òun jàǹgó ẹ̀yin méjì kan ọ̀gbẹ́ kan ní àtọkọ àtìyàwó yín. Ó gbé láti sílẹ̀ orí pé kádàrá láti àti tàwọn ọmọ ẹ̀ bóyá tún lò náà pẹ̀lú ẹ̀ kò jọra wọn náà fún ẹni. Ọkàn yẹ́ ò balẹ̀ wo lórí burúkú ọmọ yìí. Aṣiere, move on with your life. I don't have your time. Mo ò ní táìmù yín. Ẹ kó sì lọ. Mo ò ní táìmù yín. Olórí burúkú àwọn wo ló ń dẹ́rùbà àwọn wo ló ń halẹ̀ mọ́ I go to station, we go to police, we kìnìkan gbé òun lọ kìnìkan. Rẹ̀ gba station lọ. Aṣiere. Rẹ̀ gba station lọ. Ìwọ tó ti mọ̀ kankan. Ìwọ tó ti rí nǹkankan. Ó fẹ́ gbàjọ́ èèyàn kan ìwọ fẹ́ ní joy. Níbo ló fẹ́ rí? Where you want see am? Mọ̀ pé nǹkan lèèyàn máa ṣe tí ò ní ṣe mí mọ̀. Ìwọ tó ti rí nǹkankan. Olórí burúkú sunkún kiri aláìnojútì. Nójútì. Bó ṣe jẹ́ kí wọ́n máa rojọ́ ọkùnrin kan tí ò ní láárí. Gan-an fún mi ní ẹ́dìkì wọ́n máa ṣe èrè yìí. Adójútì ni ọmọ yìí. Tí wọ́n bá ṣe máa jà lórí èèyàn yá jẹ̀jà lórí ọkùnrin gidi tó yẹ pé ọ̀pọ̀ ní value sínú ayé ẹ̀. Tó yẹ pé àwọn ọkùnrin kan wà tó yẹ pé tó bá fi ilé ayé ẹlẹ̀ ò ní balance. Ó lè balance mọ́ ọmọ wo ìfẹ́ ṣe. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n kúrò nínú ayé gan ọmọ pé ṣé inú pé gbẹkú mo wà látijọ́ yìí. Aṣiere. Ọlọ́run ló máa bá mi kọ́ ẹ. Gbogbo èpè tó ń ṣẹ́ orí ara ẹ̀ ló fi ń gbé. Orí pẹ́pẹ́ ìwọ lè pẹ́ ń jà. Orí pẹ́ tó ń ṣẹ́ orí pé wọ́n ló ń jà. Ìwọ lè pẹ́ ń jà. Orí pọ̀ bàálà tó ti rojọ́ ẹnu ẹ ti wọ́. Ẹnu ẹ máa padà wọ́ sórí live chat ni. Wá Aṣiere ẹ̀dá yìí olórí burúkú ọmọ òfò. Kéèyàn dé máa ní sí mi Lizzy àtijọ́ tó ti gbọ́kọ́ mi. Ó gbọ́kọ́ mi Fọláṣadé. Ó lè fẹ́ mi ò tí mọ̀ nǹkan kan. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. You never see anything. You no go get joy. Tó máa fi kú, ó lè rí. Olórí burúkú ọmọ. Move on with your life. Ẹ kó rí burúkú kẹ́ kó sì kúrò lórí cyberspace. Wọ́n tẹ̀ máa jà lórí èèyàn ajéyàn gidi, ajá lálùbáríkà ọkùnrin táwọn èèyàn máa wò pé ó tó bẹ̀. Alágbàkó ẹ̀dà. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé alágbàkó ni tó bá mì tí wọ́n báyìí. Àgbákò náà máa kó bá ẹ. Look at me. Rí mi ní oko gidi oko tó da tó nourish tó ní flavour ṣé ò ń bá ni má yẹ kí n máa sọ̀rọ̀ mi ò dóko aláwìn o mi ò dóko lọ́wọ́ òdóko aláwìn o Ọlọ́run jẹ́ arógun sẹ́mi máa bọ́kùnrin tí máa fọwọ́ mi bọ́kùnrin o àwọn àwọn lórí rẹkùnrin tó yẹ pé wọ́n máa ṣe dáadáa nínú ayé wọ́n máa ṣe dáadáa fún èmi gan kò yẹ. Àwọn lèmi bá ṣe kẹ́kọ́ rí burúkú ẹ kó sì lọ olórí burúkú Aṣiere mi mo kó bá ẹni èmi ni mo kọ́ ní kó lọ gbégun eléegun ni ó gbégun eléegun tó ò nísìmí ó wá ń ké kiri orí social media Aṣiere àwọn olùfẹ́ máa halẹ̀ mọ́ àwọn olùfẹ́ máa fi kọ́ọ̀tù halẹ̀ mọ́ ń gbé wọn lọ kọ́ọ̀tù ń gbé mi lọ ó ní ìṣó ń bẹ̀ kájọ máa lọ olórí burúkú Aṣiere ẹlẹ́sìn tí ó ṣe pín mú rí kan ó máa ṣẹ̀sìn kù ni ó máa kẹ́kù ni Lizzy Anjorin ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ igbe lẹ́nu fẹ́ǹdù ẹ̀ ó máa kẹ́kù ni Aṣiere ó fẹ́ kú nítorí oko òfò oko Aṣiere kó sì lọ.
tó ẹ̀yin èèyàn wa ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Fọlá Tinubu tí gbogbo wa mọ̀ sí ìyáálé Lizzy nígbà kan rí. Ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí ó jáde láti wá sọ nínú fídíò yìí. Ẹ ti gbọ́ bí ó ṣe sọ̀rọ̀ sí Lizzy Anjorin àti ọkọ rẹ̀. Èyí mà wá gbẹ́nu tán o ẹ̀yin èèyàn wa. péré lórí ọmọ idiot.